Àjùwéjúwé ẹlẹ́ ò mọ́lé wa. Àjùwéjúwé ẹlẹ́ ò mọ́lé wa. ilé olóyè wa nìbàdàn o. Àjùwéjúwé ẹlẹ́ ò mọ́lé wa. Ilé ọlá nílé wa nìbàdàn o. Àjùwéjúwé ẹlẹ́ ò mọ́lé wa. Àjùwéjúwé júwéjúwé Múyìbá Ọláyẹlé ò mọ̀ yá wa. ìyá káàkà ni o. Àjùwéjúwé ẹlẹ́ ò mọ̀ yá wa. Múyìbá Ọláyẹmí ìyá rere. Àjùwéjúwé ẹlẹ́ ò mọ̀ yá wa. Ìyá rere, aya rere lọ́ọ̀dẹ ọkọ. Màmá rere, Ìyá rere tó Múyìbá bí àwọn ọmọ rere Ọláyẹmí, ká ní ìyá wa. Aya Ọládẹjọ́. Àjùwéjúwé ẹlẹ́ ò mọ̀ yá wa. a tún ti dé o. Apèdè àrà bí ẹni láyọ̀ Ọláyẹmí ọmọ Elédùmarè náà ni. Olúfúnmiláyọ̀ aya Ṣájì ló tún gbé mi wá lónìí. Ó ní Ọláyẹmí wọ́n máa ń sọ wípé bọ́mọ ẹni bá dára ó yẹ ká wí o. Àmọ́ lọ́sẹ̀ yìí ó ní Ọláyẹmí o. Ọ̀rọ̀ ìyá mi mo fẹ́ kó o bá mi wí fáráyé, mo fẹ́ kó o bá mi kí ìyá rere. Nítorí pé bí ìyá ẹni bá dára ó yẹ ká lè sọ, ó yẹ ká wí. Àwa ò sì lè ṣe ká má sòótọ́ ọ̀rọ̀. Ọláyẹmí mo tún gbé wìrìwìrì ọ̀rọ̀ dé. Múyìbá jẹ́ ìyá gidi, bẹ́ẹ̀ ló dọ́mọ gidi sáwọn òbí rẹ̀, bẹ́ẹ̀ ló dáyà gidi nílé ọkọ. Ìyá alálùbáríkà tó bímọ re ó mà lẹ́ okú ọdún okú ìyèdùn. Ọdún tún ti kọdún o. Ọláyẹmí aya Ọládẹjọ́. Ọmọ olómi aya wọn nísàlẹ̀ Alfa nílùú Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹ̀pín yóò máa kú ìyèdùn o. Pẹ́pẹ́ lowó ń ṣe lárọ́ níwòyí ọdún tó ń bọ̀. A ò ní fi ọ́ ṣàwátì, ó jẹun ọmọ pẹ́. Ọláyẹmí mo náà ní tètè kú torí mo rójú ọlà lójú rẹ̀, ò tí ì jẹun ọmọ rárá, ó túbọ̀ mọ jẹ́ sí ni. Mama Victoria, Mama Yọ̀dèjì, Mama Olúwafúnmiláyọ̀ aya Ṣájì. Àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún